ọkọ̀ Manaro. Happy birthday to you, Eyare. Happy birthday to you, Eyare. Happy birthday to you, Babare. Dr. Awa Ibrahima ọkọ̀ Manaro. Happy birthday to you, Eyare. Dr. Awa Ibrahima ọkọ̀ Manaro. Happy birthday to you, Eyare. Ìgbà ọdún kan ni kó jẹ́ fún wọn. Ọlọ́run má jẹ́ àwa wọn tì. Àmín. Má jẹ́ àwa wọn ìyàwó wọn tì. Àmín. Má jẹ́ àwa wọn ọmọ wọn tì. Àmín. Má jẹ́ àwa ajá Manaro náà tì. Àmín. Èyí tí wọ́n ṣe lọ́dún yìí Ọlọ́run má ṣe lẹ́yìn èyí tí wọ́n ṣe tí wọ́n fi dágbére fáyé. Àmín. Ọlọ́run má pa wọ́n fún wa. Àmín. Má pa wọ́n fún Islam. Àmín. Alibarika ọlá Al-Qur'an. Àmín. Ọlá àwọn ẹni Ọlọ́run. Àmín. Fọ́tò wọn tó dáa jù Ọlọ́run má jẹ́ ọmọ aráyé lò fún rest in peace nísìn. Àmín. Má fi kú tó yáwọ́ pa wọ́n. Àmín. Má fi pa àwọn ìyàwó wọn. Àmín. Má fi pa wa náà. Má fi pa àwọn ọmọ wọn. Àmín. Má fi pa iṣẹ́ wọn. Má fi pa dúkìá wọn. Àmín. Jẹ́ wọ́n máa gùnkè sí. Àmín. Alibarika ọlá Al-Qur'an. Àmín. Ọlá àwọn ẹni Ọlọ́run. Àmín. Happy birthday to you, Babare. Dr. Hawa Ibrahima ọkọ̀ Manaro. Happy birthday to you, Eyare. Dr. Hawa Ibrahima ọkọ̀ Manaro. Happy birthday to you, Eyare. Amin.